tó ìbà lọ́wọ́ ọlọ́run ọba Elédùmarè. A kí yín káàbọ̀ síkànnì Ladoin TV láti orílẹ̀-èdè Ghana. Àárọ̀ lẹ́wà ní, ọ̀sán lẹ́wà ní, ìyálẹ̀ta lẹ́wà ní dédé àsìkò tí ètò mi yìí bá yín. Ọlọ́run Olódùmarè kò ní fi ẹnìkọ̀ọ̀kan wá sílẹ̀, gbogbo àdáwọ́lé wa yóò máa yọrí sí rere. Ohun tó ń lọ lètò pẹ̀lú mi ọmọ yín Abdulrahman Lawan, tá a máa mú wá sójú wòran sí ti gbọ́ yín lórí ìkànnì Ladoin TV láti orílẹ̀-èdè Ghana. Ẹ ṣé fúnfẹ́ tẹ́ fi ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí. Ìgbà ilé yín á rójú, ẹ̀gbọ́n ilé yín á ráyè, wọn ò máa ní fẹ́ nìkankan wá ṣàwátì. Ojú tẹ́ fi ń wòwò ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́wọ́ ò ní di. Owó tẹ́ fi wá ń ra dátà náà Ọlọ́run á túbọ̀ máa bùn kún fún yín. Ìyẹn bá ṣì ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì fún ìgbà kan, ẹ máa bá wa like, ẹ máa bá wa share, ẹ dẹ̀ máa bá wa tẹ subscribe button. Ohun tó máa gbé yẹ̀wò lónìí, òun ni Ọ̀ṣun 2026. Ipò wo ni Gọ́vnà Adémọ́lá Jackson Adélékè wà báyìí? Ọ̀tún ló fẹ́ yà sí ni, òsì ló fẹ́ yà sí ni. Àwa ń gbà ládùúrà wípé ọba Olódùmarè tí ó ń kọ́ ẹ̀dá mọ̀ ṣe yóò kọ́ wọn mọ̀ ṣe. Ìwòrí wa àti àfojúsùn wa lórí ètò ọ̀rọ̀ náà, òun la ní ká yànnà rẹ̀ lórí ètò wa fún tòní, lórí ohun tó ń lọ. Ní ọ̀sẹ̀ tó lọ, àwọn PDP People Democracy Party ti Nàìjíríà wọ́n ṣe convention wọn ní ìlú Ìbàdàn. A ò rí Gọ́vnà Adémọ́lá Adélékè níbẹ̀. Bákan náà, wọ́n hold meeting lénìí ní Àbújá tó tiẹ̀ di wàhálà fà sọ́hùn. Àtúrí gómìnà níbẹ̀. A rí pé gómìnà lọ́wọ́ yìí ọkàn wọn wà lókè, láì mọ̀ pé iwájú là ń lọ ni àbí ẹ̀yìn là ń lọ ni. Bọ̀ iṣẹ́ tí ẹ̀dá bá ń ṣe yóò máa tọ ẹ̀dá lẹ́yìn. Ní àfojúsùn àti àwọn iṣẹ́ abẹ́lé tí a ṣe, ó jẹ́ ká rí pé àwọn aráàlú sì nífẹ̀ẹ́ gómìnà. Títí gómìnà ṣe sẹ́yìn ìta rẹ̀ ló ṣe o. Tí tó fẹ́ ṣe lọ́dún 2026 yìí, ìfẹ́ aráàlú àti dáadáa tó gbé ṣe láàrin àwọn aráàlú, òun ni ó máa sọ̀rọ̀, òun ni ó máa jẹ́. Because bí gómìnà ṣe ń fi ìfẹ́ hàn sí ọmọdé, tó ń fi sí àgbà, tó ń fi ìdùnnú hàn sí arúgbó, tó ń fi hàn sọ́kùnrin, ó máa jẹ́ kí àwọn aráàlú kó lè wò sùn láti lò fún gómìnà nínú ìdìbò tó ń bọ̀ lọ́nà. Àní rí jù báyìí lọ fún ètò wa fún tòní. Ṣókí lọ̀bọ̀ igbe. Orúkọ tèmi ò yí padà, Abdulrahman Lawan. Èmi lọmọ Ẹ̀gbá ọmọ Lísàbí, ọmọ Agbègbè Àkàlà. Ó dàbọ̀ fúngbà kan náà. Ẹ ṣé, a dúpẹ́.